Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kókó àdúrà tòwúrọ̀ yìí àbí ọ̀sán yìí àbí alẹ́ yìí ìgbàkigbà tẹ́ bá ń gbọ́ wa. A mú jáde láti inú ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 1 sí 2 tó kà báyìí wípé ó sì fi Joshua olórí àlùfáà hàn mí. Ó dúró níwájú áńgẹ́lì Olúwa, Sátánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀ láti kọjú ìjà sí i. Olúwa sì wí fún Sátánì pé, Olúwa bá ọ wí, ìwọ Sátánì, àní Olúwa tí ó yan Jerúsálẹ́mù, ó bá ọ wí, igi iná kọ́ ni a mú kúrò nínú iná. Igi iná kọ́ ni a mú kúrò nínú iná. Ọ̀rọ̀ yẹn ń sọ fún wa wípé a fi Joshua olórí àlùfáà a mú lọ sínú ìran láti fi hàn án. Áńgẹ́lì Olúwa ó dúró níwájú ẹ̀. Bí èèyàn bá wà nínú irú ìran bẹ́ẹ̀ tí áńgẹ́lì Olúwa dúró ti ènìyàn, iṣẹ́ kan pàtàkì ni áńgẹ́lì yẹn fẹ́ ṣe fún yàn. Oore kan pàtàkì ni áńgẹ́lì yẹn fẹ́ ṣe fún yàn. Ó lè jẹ́ wípé àṣírí kan òní áńgẹ́lì yẹn fẹ́ fi hàn onítọ̀hún. Ṣùgbọ́n tá a tún wá kà síwájú ni pé ṣùgbọ́n Sátánì ẹ bá kà wípé a sì fi Joshua olórí àlùfáà hàn mí. Ó dúró níwájú áńgẹ́lì Olúwa, Sátánì sì dúró lé ọwọ́ ọ̀tún rẹ̀ láti kọjú ìjà sí i. Kókó àdúrà tó wá jáde ńbẹ̀ ni wípé Olúwa, ní ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Ní ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú ìrírí ayé, ẹlòmíì nínú ọlá, nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ìtura òun la bí sí, inú ẹ̀ náà ló dàgbà sí. Ẹlòmíràn ogun lè mọ́ jà nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní lọ ilé ìwé. Ẹlòmíràn wà ó lè mọ́ ní experience ogun kankan tí tó fi rí iṣẹ́, tí tó fi fẹ́ yàwó, tí tó fi bímọ, táwọn ọmọ rẹ̀ fi ń bímọ. Ó lè jẹ́ ọjọ́ alẹ́ òní èṣù dúró dè láti bá jagun. Wá gbàdúrà. Ṣùgbọ́n tó bá ti fi rú àwọn àdúrà wọ̀nyí tó ń gbà lójoojúmọ́, tó fi ránṣẹ́ síwájú pé Olúwa, ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Àdúrà yìí kò sẹ́ni tó wà láyé tí àdúrà yìí ọ̀kan. Ó jẹ́ ìránṣẹ́, pàápàá ìwọ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ikọ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ń gbèrú lénìí, gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń tú ló ń tú, bó ṣe ń dè ló ń dè. Ṣùgbọ́n ọ̀tá dúró sí ìkóríta kan torí pé àwọn ẹ̀mí tó mọ́ nítò ayé tán jẹ́ ẹ̀mí òkùnkùn, inú wọn ò dùn sí nǹkan rẹ̀. Wàá gbàdúrà. Ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Àwọn ọmọ rẹ̀ ń làlùyọ, ìwọ náà ń làlùyọ, gbogbo ẹ̀ ń dára. Wàá gbà fún ọmọ rẹ̀. Bọ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè, kí n tí tó ń wá láyé ti tán, ó ti dé ipò ààrẹ, ó nílò àdúrà yìí o. Ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá ayé mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Ẹ jẹ́ ká wo Dáfídì, jagunjagun ni láti kékeré. Ogun kan ò borí ẹ̀ rí. Ọba kìnnìún jà, ọfà kìnnìún ya pẹ́rẹ́pẹ́rẹ́. Ọba Gòláyátì òmíràn jà tí ń halẹ̀ mọ́ fún odidi orílẹ̀-èdè. Ọba Gòláyátì yẹn jà, ọfà ya pẹ́rẹ́, ó ṣẹ́gun Gòláyátì. Gbogbo àwọn orílẹ̀-èdè tó dìde sí gbogbo wọn ló ṣẹ́gun. Ṣùgbọ́n ìkóríta kan ni ọ̀tá dúró dè sí. Ìkóríta yẹn náà ni àkókò ọjọ́ alẹ́, ní àkókò tó jẹ́ pé ó yẹ kí àwọn ọmọ rẹ̀ kí wọ́n gba ipò lẹ́yìn rẹ̀. Ogun wá dìde láti inú ẹ̀jẹ̀ ara rẹ̀. Ogun tó mi Dáfídì jù láyé yìí ó ní ogun Absalomu. Absalomu ó dìde, ó fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ bàbá rẹ̀ tí kò sẹ́ni tó dán wò. Ogun yẹn tí ẹ bá kà á, ó ní Dáfídì sun ẹkún lé lórí. Dáfídì ò sunkún lọ́jọ́ ayé ẹ̀, ṣùgbọ́n ogun yẹn ó pa Dáfídì ní ẹkún. Ẹ mọ bí tí ogun yẹn lè dé ni. Absalomu fi hàn bàbá ẹ̀ wípé kó lè mọ̀ wípé kìíní kì í ṣeré. Ó mú gbogbo ìyàwó bàbá ẹ̀, ó kó wọn sí iwájú ìta ní gbàgede, ó sì ń fi agbára bá wọn lò láti mọ̀ wípé kó lè mọ̀ wípé òun ti pín níyà kúrò nínú ìran tiẹ̀.
òun fẹ́ bá ẹ jagun gan ni. Wọ́n ní Dáfídì ń gòkè ló ń sunkún, ó dẹ̀ ń sun ẹkún pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó wà lọ́dọ̀ rẹ̀. Ìgbà tó tún yá, ó tún gbọ́ wípé ẹni tó jẹ́ alátìlẹ́yìn ogun rẹ̀, tó jẹ́ alátìlẹ́yìn Dáfídì, ó ti bọ́ sẹ́yìn Absalomu. Ó ti bọ́ sẹ́yìn Absalomu. Ó wá ń sọ wípé Olúwa gbà mí. Ó bẹ̀rẹ̀ sí ní képe, ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nítorí pé ogun yẹn le. Ìkóríta tí ọ̀tá dúró dé sí nìyẹn. Ìkóríta ọjọ́ alẹ́, ìkóríta ní àkókò tí ó transfer ìjọba fún àwọn ọmọ rẹ̀. Àkókò tí àwọn ọmọ rẹ̀ náà máa fi yangàn wípé ìdílé báyìí láti jáde. Olúwa, ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá ayé mi jagun. Olúwa, síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Alágbára ni ọ́ lónìí. O ní agbára, kò sí nǹkan tó lè ṣe. Olówó ológun, o nílò àdúrà yìí o. Kódà màá rọ̀ wípé fi ayé rẹ fún Jésù, torí Jésù wípé èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Alágbára kan wà, mo rántí ìgbà tí mo wà pẹ̀lú bàmí àgbà ní oko, à ń ṣiṣẹ́ lóko lọ́jọ́ yẹn ni. Bàbá wa ń sọ nípa abúlé kan tán ti gbé rí. Wọ́n ní ẹnìkan wà ńbẹ̀, ó ní olúọdẹ àdúgbò yẹn. Bí wọ́n bá ta nǹkan tì lóru, òun ni wọ́n pè. Ṣùgbọ́n kíní kan wá ṣẹlẹ̀ sí olúọdẹ yìí lọ́jọ́ kan. Ẹnìkan kanlẹ̀kùn, ọkàn wíńdò rẹ̀ kókókókó. Ó ní wọ́ta nu. Kíní yẹn wá dá lóhùn. Bàbá yẹn ti rò wípé bóyá àwọn ọdẹ kan tàtì níta kó wá ràn wọ́n lọ́wọ́ ni. Nígbà tí nǹkan yẹn kanlẹ̀kùn kókókókó, ó ní wọ́ta nìyẹn. Ó lòun lo níwòrú àdúrà rúmọ lóògùn dànù. Inú bí bàbá yìí. Ó ní bàbá rú gbogbo ògùn dànù, ògùn tó ń kọ́ ló mọ̀ rù dànù. Tó ń tẹnu ẹ̀, ó sì jáde, ó sáré wọ́n òkà kan lókè. Ó kìbọ̀wọ́, ó gba torí àwọn windows wọ́n gbà yẹn wọ́n ń ṣe burglary proof sí ojú window ló gbà jáde pẹ̀lú aṣọ ọlọ́dì. Lòun pẹ̀lú kíní ìbákòyà àjà, ó ní gbogbo ara ẹ̀ kún fún àdó nìkan. Ló bá ti àyájọ́ bẹnu, ó bá gbé kíní tà ń wí, ó bá gbé ló jàn mọ́lẹ̀ gbì. Nígbà tí kíní tó jẹ́ kíní yẹn mọ́lẹ̀ gbì, kíní yẹn wá rẹ́rìn. Ó ní èèwọ̀ gan ló ṣe, wọ́n yìí dáhùn mọ́lẹ̀. Bàbá yẹn dẹ̀ yìí bọ́ lórí kíní yẹn, ó wá gbé kẹ̀n. Ó ní kò sẹ́ni tó dáhùn mọ́lẹ̀ láyé tó rù là. Ní tóun fẹ́ kó o ṣe gan nìyẹn. Ó wá kíní yẹn fi sílẹ̀, ó lọ ńbẹ̀, ó wá gbé kẹ̀n. Ìyẹn ìgbé yẹn ló wá jíyàwó ẹ̀. Baálé ń bolẹ̀ wà ló bá wò pé wíńdò nìkan ló ṣí. Náà bá pe ará àdúgbò. Bàbá yẹn wọ́n bá gbé wọlé, wọ́n ṣàṣọ oríṣiríṣi. Nígbà máa tó aago 12 ọ̀sán, bàbá yẹn rọ́ gbogbo ìtàn. Ó ní ká ní pé òkà tó mú dání, aláwọ̀ àwọn rí wọ́n lò mú dání. Ṣùgbọ́n ká ló aláwọ̀ ẹkùn ni, òun ìbá ṣẹ́gun kíní yẹn. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé ogun yẹn ti ń dúró dé. Alágbára ni, ó ti ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ogun. Ṣùgbọ́n ọjọ́ iwájú kan bẹ tí èṣù dúró dé síbẹ̀, tí àwọn ọ̀tá dúró dé síbẹ̀, tí wọ́n rẹ ró síbẹ̀. Olúwa, gbàdúrà ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun. Olúwa, síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Olúwa, síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú míì la rí pé gbogbo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbé ayé wọn, gbogbo ẹ̀ ń dá ó yọrí. Wọ́n dé ìkóríta kan tí à ń fura sí wípé ogun yìí yóò tẹríbù níbí. Ìkóríta yẹn ni ọ̀tá dúró dè wọ́n sí pé ẹni tá à ń fẹ́ kó o ṣe náà nìyẹn, o ti wá ṣe. Gbogbo ẹni tó bá mọ ìtàn bàbá wa, bàbá Chief MKO Abiola, ẹ mọ̀ pé bàbá yẹn akíkanjú ni. Ọlọ́run dẹ̀ bùkún fún wọn. Ṣùgbọ́n ọ̀tá dúró sí ìkóríta kan láti bá wọn jagun. Ìwọ náà gbàdúrà, ìkóríta wo o ní ọ̀tá dúró dè mí sí láti bá mi jagun. Olúwa, síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Gbogbo wa náà ló mọ General Sani Abacha wípé bí wọ́n ti jẹ́ alákíkanjú, bí wọ́n jẹ́ alákíkanjú tó jẹ́ pé tẹ́lẹ̀ bá ṣe báyìí. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé ìkóríta kan wà ńbẹ̀ tí máa sọ alágbára ènìyàn di ọ̀lẹ. Wá bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ìkóríta wo ni ọ̀tá ti fẹ́ sọ ayé mi di ọ̀lẹ? Ìkóríta wo o ní ọ̀tá ti fẹ́ báyé mi jẹ́? Olúwa, síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Bẹ́ẹ̀ náà la rí àwọn ìránṣẹ́ Ọlọ́run, ikọ̀ ńláńlá tó jẹ́ pé Ọlọ́run ti lò wọ́n gidi gan. Ó dé ìkóríta kan, èṣù sì bì wọ́n ṣubú. Ìkóríta
ìkóríta tí ọ̀tá dúró dè mí sí láti bá ayé mi jagun, Olúwa síwájú mi lọ síbẹ̀ kí o sì jà fún mi. Yóò dára fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà wípé èmi àti ẹ, ìkóríta tí ọ̀tá dúró dè wá sí láti bá ayé wa jagun, ẹ̀mí mímọ́ kó síwájú wa lọ síbẹ̀ kí ó sì jà fún wa, kó yí ogun náà, kó yí kúrò lórí wa, kó jẹ́ ká gba ibẹ̀ kọjá láì farapa. Ìkóríta tí ọ̀tá dúró dè wá sí, lórúkọ Jésù, èmi àti ẹ, a ó gbàbẹ̀ kọjá láì farapa. Ó ti dára fún wa o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ mi ni Pastor Adékúnlé Stephen Adédèjì, tí gbogbo èèyàn mọ̀ sí Kúnlé ọmọ Aláàfin ọ̀run, láti ní ìjọ The Redeemed Christian Church of God, Fountain of Power, orísun agbára, English Soki Yorùbá Parish, tó kalẹ̀ sí number 11965 Business Street, Suite 106E, Houston, Texas 77099. Ibi tí a wà nìyẹn ní gbogbo ọjọ́ Sunday aago 10 àárọ̀. Ẹ darapọ̀ mọ́ wa. Aago 9 àbọ̀ ní Sunday school bẹ̀rẹ̀. Ní on the 25 Saturday, láti aago 9 àárọ̀ sáago 4 ìrọ̀lẹ́, wákàtí 7 afẹ́fìyìn Ọlọ́run lógo ni. Ẹ darapọ̀ mọ́ wa, yóò sì dára fún ọ. Jésù lolúwa. Àmín.